kò sí nǹkan tó fi kọjá wípé tí gbogbo èèyàn bá tiẹ̀ gbégbé ìrọ̀rùn náà yẹ àwa nílẹ̀ Yorùbá ní Yorùbá nation àìdá Haúsá ní ẹni o Ìgbò ní ẹni o àbí ẹlẹ́dà kejì àbóyìnbó àbí kankan a gbọ́dọ̀ gbégbé ìrọ̀rùn a gbọ́dọ̀ gbégbé ìgbésí ayé tó nírọ̀rùn kò sí pàkan máa gbébì kan ṣá wọ́n fi kíkọ́lé wọ́n fi kíní kankan lé ìlú ìbò náà fi kíkọ́lé but yes but aláàtì ní privilege and access fún innovation home yẹn ní pé onítùmọ̀ wípé ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ìjọba láti bá wa wò dáadáa láti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé nínú ìgbésí ayé ìrọ̀rùn tó yóò bá dẹ̀ ti súnmọ́ ìrọ̀rùn tí yóò súnmọ́ ìrọ̀rùn ẹnìkan tó lè súnmọ́ ìrọ̀rùn lẹ́ni tí yóò ní ibùgbé eléyìí tó nítumọ̀ ọ̀nà wo lóníkálukú ṣe lè ní ibùgbé a nílẹ̀ tó pọ̀ a dẹ̀ fúnlẹ̀ tó pọ̀ tó rà pọ̀ a utilise lè ta níyẹn òun lẹ́sẹ̀ rí tí ẹ yọ ẹnìkan ó bímọ méjì àmọ́ ó kọ́lé sórí òdìdí 2 plot 3 plot 4 plot 5 plot lórí 1 plot nílò òyìnbó ó easy fún èèyàn 20-30 láti kọ́lé tí wọ́n dẹ̀ ní faragbọ́ra wọn tí ó dẹ̀ ní sí wàhálà tí ó dẹ̀ ní sí ogun but torí pé a lè tolerate ara wa ló ń jẹ́ kí ẹyọ ẹnìkan ra lé 5 plot sójú kan fi kọ́lé ẹyọ kan tí ó dẹ̀ tún ní gbé bẹ̀ ọ̀nà owó lálẹ́ fi yanjú wàhálà yìí òun ni ká mú ní ká gbé àwọn èèyàn tí wọ́n wá láti ìlú oríṣiríṣi tọ́mọ̀ nípa bá a ṣe ń kọ́lé àti bá a ṣe ń rà kágbá èèyàn tó ṣiṣẹ́ pẹ̀lú ìjọba ká pè wọ́n pé ok a ní àrùn tá a fẹ́ wo báwo la ṣe lè wo ẹ̀yin tárùn yìí ti ṣe rí ẹ wá bá wa wò ẹ wá bá wa sọ̀rọ̀ ẹ jókòó láwọn èèyàn wa ẹ jẹ́ kájọ ronú kájọ wo kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ pàtó so a kó ọ̀pọ̀lọpọ̀ wọn a pè wọn lọ́tún lọ́sì ìyá ẹ wá bá wa sọ́ọ̀fù problem yìí tábà máa fi ṣe láàrin ọdún kan sí ọdún mẹ́wàá ó yẹ kí a lè rí lasting solution fún close to 68 million Nigerians tí wọ́n gbégbé sí ayé rọrùn òkè tó bá gbégbé sí ayé rọrùn àwọn tó ti ṣe rí ó lẹ́nìkan tá a gbé wá sí pílẹ̀nì orúkọ ẹ̀ Roger Fish yìí ó wà ní Conakry lọ́wọ́ níbi tó ń kọ́ ilé close to 5,000 units ó ṣe kó ń kọ́ ilé ó ti kọ́ ilé close to 5,000 units innovative home torí kó ní àjọṣepọ̀ pẹ̀lú ẹnìkan bí irú èmi tó jẹ́ ọmọ ìlú kan ó dẹ̀ gbìyànjú fún wọn kọ́ lé ìjọba wọn wà fọ́ sí pé báwa gan bá kọ́ nǹkan yìí mo tó fi 2 naira kọ́ yìí a lè má lè parí ẹ̀ pẹ̀lú 10 naira tí wọ́n bá wa kọ́ bóyá wọ́n award 30,000 mi fún wọ́n award 30,000 mi fún yẹn owó náà wúrọ̀ àwa pé ọdún mẹ́ta làwọn pípọ̀ ìfún o lè má lè parí ẹ̀ láàrin ọdún mẹ́ta yẹn irú ọmọ tó ní nǹkan tí wọ́n ti ṣe ní Kotonu bóyá mọ́nìgàdé bóyá ìwọ gba 1,000 kò ṣe ìwọ láti fi Guinea Conakry bóyá gba 1,000 kò ṣe Yorùbá àwọn aláwọ̀ dúdú ó àdì fún wa àní fẹ́ ṣe irú ẹ̀ láíláí àwọn àdìbí ìwé ìlú rẹ̀ mọ̀ torí pé òun fẹ́ dìlíwà ó dẹ̀ fẹ́ lẹ́gẹ́sì ó mú kalẹ̀ ok irú àrùn tó ń sọ fún kiri yìí ìmí náà ní ìlú mi wá bá wa sọ̀rọ̀ lórí ẹ̀ láti sọ fún ẹ̀ so pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èèyàn lájàkọ̀jàkọ̀ láti lóyún àtàwọn tó wà ní ìjọba àwọn náà wà bílẹ̀ ni láti share idea bíjọba wọn àtàwọn fúnra wọn àti stakeholder àkọ́ṣe ní resolve problem àìrílé ìrọ̀rùn pé so ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó jókòó sílẹ̀ láti àjẹsí àdánwò tó ń ṣẹlẹ̀ lórí àìní gbogbo ìrọ̀rùn. In short, Nigeria government is fast solving it better than any other African nation. Go to where they stay. Aside from the electricity, Nigeria is actually providing home for Nigeria. It's only they've not been able to tap that same single-digit interest loan I'm talking about on housing or home. Not on the Central Bank of Nigeria. Look at that aspect to solve the issue of if somebody is getting the mortgage, they should be able to give them from 5% to 10%. I understand that the Federal Housing Bank or Federal Housing Mortgage Bank are trying to do, but if you look at the interest rate, you will see we are not still talking about single digits. Well, but the stakeholder who can actually solve that problem is the developer, and we are the developer. But the government needs to support us. How will the government be able to support us? Subsidize cement and put enormous privilege down for us to be able to utilize our own HMS. I mean the iron rod
if we can be able to produce our own iron here, we are still importing iron, we're talking of TMT, TMC, then automatically we're in problem. So a lot of developers are in a problem. So it's even beyond the issue that airline industry have during the COVID-19. So some developers who have already advertised houses for 80 million, 70 million, in 2021, cement was 1,700. Within a frame of just 2 months, 3 months, before we end COVID-19, cement came to 3,700. Today, cement is 7,600 naira. So, and the developer who has gotten money, that okay, I'm developing a house for you, pay me on installments, I'll pay for 3 months. He got it on 94 million, 98 million, and with the inflation on the material, on the cost of material, automatically you end up complete that house with about 250 million. That is why you see almost all of them now disappear from the business. So we're in the market. We won't run for anybody. We have the system on in our palm. Not that we don't know that trusting will happen. So you just have to prepare yourself ahead if you actually want to provide the service. Here is the service. We are providing it through Harmony Garden. If you look at the environment, we are currently developing 7 estates at the same time. So people ask me where is the strength? No. There's no strength anywhere. Almighty God bestowed the privilege to us, and we are utilizing that privilege to support the community, support the nation, and support our environment. That's it, justice. Beautiful. Thank you very much. Let's say you are the best.